alagba omiran ni golayati erugulada agbegiloko ona gere agiju odo lawon egbe re se npe ni gola omiran agumota solo agumo niye alagbara mo mi ro baba ole o la saju awon mo ogun ilu finasile o di hamara ogun ni latoke kan le fila irin ewo rin lowo nigba to ti e kokko yo saarin awon mo ogun ilu finasile bayi gbo won ro seyin abi awon mo ogun filistini le so baba ah be ni go lao mi ran atawon ijoye ilu ni won sigun wa lawon mo ogun ilu israeli na ba tari asoju ti won na na tari ebo sita omo ti o ji pari iwe eko alakobere oluwa dafidi emi ti jada tun fun o ohun atijo ti koja lo oya ebo o se lo soju ogun nu to lohun lo gbon ya won nu won ma buku ko lara gbogbo awon ara awon ogun ni ase koriko teniyan ba foju tirin mo nfo ni loju alagba okuta lasan lasan ni dafidi so lugo layati o tan okuta marun ni dafidi mu lowo e oko soso giro bayi lolo I'm talking to you. See, if I give you a hot slap, you will think you're being hit by a truck. I'm finished. I am calling the police right away. You dafidi di bad fighter omiran on yo ninu ako yo ba gboju soke yo pariwo oni ni oruko Jesu idahun ni pa hun lo ba fowo mejeji gbe idasoke afi